Nothing. Egbe nu ri run so o jare. Ah! Ki lo ti en so ti odu jade lenu e. O ni la kaye mo rara ati gba to ti de lati bi to ti de bayi lo ti se bi were ninu ile. O fori gbalẹ lọrun. Emo lo sori buruku kan. To lori e to nde gbola bi atari esu yi. Se ko si kokon be mo ni. Oro ti e ja gere mo lenu e. E bo se so bi abirin. De le che cha ta ko wa to ta. O ja were ni. Emo lo sori buruku kan papa. Ajo to yo Olorun e me ya je ko ri yi pe o. Inu ile temi re o.